Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, hey yo, subscribe, hey. Face TV. Wosubi. Ejo Nigeria, bo ba ta wa Nigeria, a se dede kan na. Ibi to ba pe Nigeria, ene wa ni dictionary, nation. Ibi to ba je nation, ka mo so Nigeria, ede wa ma je kan soso ni. Sugbo wa ta wa Nigeria, ede wa se kan na. Nitori na la yo pe Yoruba ti to lati da duro. Ta ba so pe yi pe ta ba da duro iya ma je wa, iya le je wa o. Nitori pe ki iya ma je Yoruba. Bẹ́ẹ̀ dá Fúlàní pé ká máa lọ máa dà máa wà àgbẹ̀wà lóko torí ká bá ti ń dààmú wọn wọn ò ní lè dáko mọ́ nítorí àwọn àbẹ̀wò ìlọsókò mọ́ wọn ń bẹ̀rù Fúlàní òun lè ṣe jẹ́ pé òun lè jẹ́ pé kíkà ní wọn dàrí tó jẹ́ pé òun ló ń jẹ tó pé jù tẹ́lẹ̀ òun ló máa wọn lórí góòlù sí dàrí tí wọ́n ju sẹ̀mọ́ lọ ṣé ìjọba nìyẹn a ní àṣẹ ìjọba à ń dín yíyà nítorí náà ẹ jẹ́ ká gbàgbọ́ pé à ń sọ ọmọ nàìjíríà mọ́ ẹ jẹ́ onígbàgbọ́ pé a ti dọ̀ ọmọ yorùbá torí ọmọ yorùbá ìran aládé ni wá a kì í ṣe ìyá mi èyí bá dé sọ. ẹ má kọ́ ọ̀kọ́lọ́kọ́ lẹ́fọ̀ mọ́. nàìjíríà ti ṣẹ wá nàìjíríà ti fọwọ́ jẹ. ọmọ fúlàní dédé wọn wà ẹ sọ ọmọ yorùbá ló wọn yorùbá kan ṣe náà rẹ wà ló wọn òun náà rí bá ẹni ìjọba kẹne kó tún jẹ mọ ìlísàn tí wọn fún dágẹrẹ wu ẹjẹ ká bára ẹni sòótọ ọrọ tí wọn fún dágẹrẹ wu ẹ lè pàṣẹ ẹ lè sọrọ torí kó bá sọrọ sọ ọmọ àpọ ní ẹbá iná sì bá jòrí ìlú sá o ẹ lè sọrọ sọ fún dágẹrẹ wu tó ń dédé ọrùn bọṣẹ dédé wọn pátápátá fúlàní dédé wọn wà dẹdọ ọmọkàwé wọn ò ṣẹṣẹ wọn dọlọkadà wọn dọmọ níyàwó ọwọn lè wà lóko wọn jẹ kó wọn jẹ kó ṣoko ẹwọ kàdí kó ṣe wọn wọn pẹ wọn dànù wọn pẹ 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 ẹrù ń pẹ wọn wọn mú màálù wọn dà sóko lọkọlọ bá jáde jẹun ọgbà ẹni ṣẹbi sọ fẹ bẹbi pani àwa kànìjà kébi pani dẹdẹ wọn ẹmọ ọmọ kẹnẹ adé náà ni o a fẹ pẹ òmìnira yorùbá nation àmọ yorùbá afẹ da dúró ìbò máa lọ lọtọ kàwùsà máa lọ lọtọ kàwùsà ló máa ṣe tí wọn náà hùn káwa yorùbá kan da dúró ẹ má rò fún ọyà lè jẹ ni o ọyà kọkọ lè jẹ ni torí ọmọ aládé ara wa dédé wọn fi nílẹ yorùbá ṣọ kó lọ lu wọn wọn kò náà ṣe kọkọ náà tọjú ara wọn dédé kó ìdílé wọn ìlú ìṣà wọn ti wà tán ṣé ẹ wá ní ògbómọṣọ wọn ti wà tán ebi ká ẹ wá ní ìbàdàn wọn ti wà dẹdẹ látọ sínú pé ọmọ ọmọ àbúgbà yorùbá jà kéde àwọn iye ẹni ẹwọ ẹba ẹni ẹmẹsùn o ẹmẹsẹ sí para o ká ẹ bá dé ìdúkọ. Go give me there bring it one two three. Yorùbá nation no going back no going back. We are on our way to Obafemi. Ilé bàbá wa Ọbáfẹ́mi Awolowo là ń lọ báyìí. Iwájú ni bàbá wa Awolowo, ẹ bá ti dé wọ́n kẹ́kọ̀ọ́ wá kílọ̀ ká Yorùbá National Anthem, bó o jẹ́ nìyẹn o. Ilé ti yá, ilé là ń lọ, àjàgbọ́ èrèkó lóko tó tàgbé ilé. Ọmọ Ògùn yìí. Ọmọ Ògùn yìí, èèyàn.
Sabadele ọba Olorun ẹ gbogbo wa dúró sílẹ̀. Ká kọ Yorùbá National Anthem. Àwọn àgbà Nàìjíríà ṣe mọ́. Nàìjíríà ti expire. Nàìjíríà ti expire 2014. Nàìjíríà ti expire 2014. Ẹ̀dá ìgbà pé wọ́n là ń pẹ́ lọ́wọ́ ní ọdún ẹ̀yà yìí. Ọdún ẹ̀yà yìí wà ń bẹ̀. 1940 to 2014. Òhun amalgamation expire. 1999 constitution. Ó ti dissolve two first Niger. Bó ṣe jẹ́ nìyẹn. A ti dissolve 1999 constitution. Àbá ọmọ ṣe pẹ̀lú 1999 constitution mọ́. Yorùbá Nation. Òhun ni a fẹ́. Yorùbá Nation. Òhun la fẹ́. Yorùbá Nation. No going back. Ẹ jẹ́ bá ka kú àwọn ọlọ́pàá. Ẹ bá ka kú àwọn sójà wa. Àwọn ni bèèrè wa. Àwọn ni bàbá wa. Call Ikimi there, bring it one closer to your doorstep. Ile Babawa, Chief Obafemi Awolowo Ladeji, Obafemi Awolowo Museum. So, compound Wolele, Yoruba Unity Forum, Second Secretariat. Wọ́n ṣiṣẹ́ tó ṣe pẹ̀lú wa, a bá wọn ṣe mọ́, a bá nípa tí wọ́n tún ẹbí ṣe mọ́, Yorùbá Nation, òun la fẹ́ o. Àdìbẹ́ẹ̀dì wá nílé àbá Olówó, ṣe ń bá yìí o. Àti wá nílé àbá Olówó, ibi ẹ̀ ilé àbá Olówó ti bẹ̀rẹ̀ rẹ o. Ṣáàrin báyìí, ilé àbá Olówó, bó yẹ jẹ́ nìyẹn o. Àwọn tó dúró tó fúnlẹ̀ Yorùbá, àwọn tí wọ́n fẹ́ kí àti àwọn ọmọ Yorùbá, àwọn ni wọ́n tó bá ká tó bá ti tó àkókò àwọn tí a ní ìkànnà máa jà fúnra wa àsìkò ilẹ̀ tó báyìí tó fi ẹbí ẹ pé Yorùbá Nation now no going back Yorùbá Nation now no going back Yorùbá Nation now no going back ṣe ti rí báyìí iwájú ni àbá ṣùgbọ́n ẹgbẹ́ ìyàwó lọ́wọ́ òun la dé ìwé ṣe rí báyìí iwájú ni àbá olówó òun la wà yí o ṣe rí báyìí. Iwájú ni àbá olówó làwà yí o. Ṣé ẹ rí báyìí iwájú ni àbá olówó làwọn lọ́wọ́ òun làwà bá. Ókè bí tí wọ́n sin wọ́n sí. Ókè bí ẹni wọ́n sin wọ́n sí. Ókè ṣé ẹ rí lọ́sìn àbá olówó sí nìyẹn. Ṣé ẹ rí wọ́n yà ní Yorùbá National Anthem bí wọ́n á pè é. Yorùbá National Anthem. Mr. Sadiq, Yorùbá National Anthem. Ta ló ń pilẹ̀ lẹ́ẹ̀kan yẹn, ta ló pilẹ̀ pẹ̀lú wa lẹ́ẹ̀kan. Mr. Sunday. Iwájú ni àbá Chief Obafemi Awolowo, ibẹ̀ ni àwa yìí o. Ṣé ẹ rí báyìí? Àwọn tó ní pé tó bá di tákòkò àwọn ọmọ Yorùbá a máa jà fẹ́tọ̀ ara wa ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ báyìí. Ṣé ń bọ́ ṣe rí bẹ́ẹ̀ Yorùbá Unity Forum. Yorùbá Unity Forum. Yorùbá Unity Forum. Secretariat. Bàbá ti kọ Yorùbá National Anthem kan, a máa tún wá kọ Ogun State National Anthem. Wọ́n á lè mọ̀ pé yes, àwọn ọmọ Ogun, Adiṣegiri. Ilé ìbí wa, kàgbéga fàyè wí. Ìgbàgbọ́ wà ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́ kájọlá. Ìṣọ̀kan àtomi mi wá ní kẹ̀tẹ́ ká máa lè pa. Tẹ̀síwájú fọ́pọ̀ ìwé àtòhun tó dára. Ọmọ ògùn àdìgbé bọ́
sipo ejo iwo ni imole ogo adunawa Yoruba nation Yoruba nation Yoruba nation ele ka ka bu state national anthem Iseya, Iseya, Omo Ogun, Iseya, Eledumabe, Isemaya o. Eyin Omo Ogun ese giri, ise po fun wa lati se. Omo rere ki sase, Omo Ogun ki sole. Ebere beru o, Oluwa nbe fun wa etera mo se o. Iseya omo ogun iseya Yoruba nation Yoruba nation Yoruba nation now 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 Please subscribe to Face TV Africa and turn the notification on Face TV Africa ejo e subscribe subscribe Face TV Uswobi